والله يدعو إلى دار السلام ويهدي من يشاء إلى صراط مستقيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين والتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى سائر الأنبياء والرسل وعلى آله وصحابته والتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين. ọpẹ́ ni fún Ọlọ́run, ìkẹ́ àti ọlá Ọlọ́run àti orí àjẹjẹ tán kó máa bá Ànábì wa Muhammad àti àwọn ará ilé àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n fi dáadáa tẹ̀lé. Ẹ̀yin olùgbọ́ wa nílé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, olólùfẹ́ ètò ọ̀nà àlàáfíà tí ó tún dé sí etígbọ̀ wa ní alẹ́ yìí, a kí wa pé assalamu alaikum wa rahmatullah wa barakatuh. Pẹ̀lú ògo Ọlọ́run ní ẹni a tún fẹ́ tẹ̀síwájú lórí ọ̀nà àlàáfíà tí Islam ń gbé kalẹ̀, tí Al-Qur'ani darí wa sí, tí Ànábì pè wá sí, àǹkan tó yẹ kí a ṣe tí a fi wà ní ojú ọ̀nà àlàáfíà láti inú ẹ̀mí wa, nínú làákàyè wa, nínú ilé wa, nínú ìlú wa, níbi iṣẹ́ wa. Àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe tá fi ní àlàáfíà, àwọn nǹkan tí a gbọ́dọ̀ jìnnà sí tá fi ní àlàáfíà, òun náà ni àwọn nǹkan tá ń gbé yẹ̀wò. Tá bá ní àlàáfíà tayé tán, tí àárín àwa àtọlọ́run ló fi dá, a wà lálàáfíà pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bá ti wà ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run àti ẹ̀dá Ọlọ́run yóò wọ ilé àlàáfíà. Wallahu yad'u ila daris salam. Ọlọ́run bá ń pè wá sílé àlàáfíà, ó sì fẹ́ ká gbégbèsè ayé àlàáfíà nílé ayé. Lénìí, ìwà tí a gbọ́dọ̀ jìnnà sí la fẹ́ gbé yẹ̀wò tá fi ní àlàáfíà. Ijtinabul hasad, ìjìnnà sí kéèta nínú àwọn àrùn ọkàn, àìsàn ọkàn, irinṣẹ́ èṣù tí fi máa ń dalẹ̀ ayé ọmọ ẹ̀dẹ́yàn rú, tí fi máa ń ba ẹ̀mí ọmọ ẹ̀dẹ́yàn jẹ́, tí fi máa ń dànù lẹ́rú, tí lò kí fi tó khulukun dhamim, ìwà burúkú. La takunu illa fi nafsil ajiza, ẹ lè bá ìwà yìí ní ara ẹ̀mí kan àyàfi ẹ̀mí tí ò láṣeyọrí, ẹ̀mí tó ti kùnà, ẹ̀dá tó kùnà. Òun náà ni a máa ń bá kéta nígbèsè ayé, torí kékeré náà ń pè ní kéta, onítàmánì zawali ni'matillah anil ghair, oníkéyàn máa retí pé kí oore tọ́lọ́ ń ṣe fún ẹnìkan kókó lọ́wọ́ ẹ̀, pé ó ṣe jẹ́ pé lágbẹ́yà ló lówó, ó ṣe mọ̀rọ̀ sọ, ó ṣe ní ìmọ̀, ní tó bá ti sọ̀rọ̀ àwọn èèyàn gbá tiẹ̀, ó ṣe ní ẹwà, ó ṣe jẹ́ ẹni táwọn èèyàn nífẹ̀ẹ́, ó fẹ́ kí ìdẹ̀ra tó ń bẹ lọ́wọ́ ẹ̀ kókó lọ́wọ́ ẹ̀. Ẹ̀rí ibi tí kéta máa ń tini dé level by level ni ó ń bẹ nínú ẹ̀. ẹni tó yẹ pé ní tó fẹ́ ni pé kí ìdẹ̀ra yẹn kó lọ́wọ́ ẹni tó ń bẹ lọ́wọ́ ẹ̀ kó bọ́ sọ́dọ̀ tòun. Oníkéta kan nìyẹn. Oníkéta míì kí ìdẹ̀ra yẹn kó lọ́wọ́ rẹ̀ kó mọ̀ bọ́ sọ́wọ́ ẹnì kankan, kó mọ̀ bọ́ sọ́dọ̀ mi, kó mọ̀ bọ́ sọ́dọ̀ ẹnì kankan, kó sì àkó lọ́dọ̀ ẹ̀. Ẹlòmíì sì rẹ̀ kéta tiẹ̀ ó ní pé kí ìdẹ̀ra yẹn kó ní ọ̀dọ̀ rẹ̀ kájọ wà bákan kan náà. Tí ò bá fi ní kó lọ́dọ̀ rẹ̀, kémi náà nírú ìdẹ̀ra yẹn. Nínú kémi àti ẹ̀ kájọ ní ìdẹ̀ra yẹn, tàbí kí ìdẹ̀ra yẹn kó lọ́dọ̀ rẹ̀ kájọ wà bákan kan náà, kéta náà nìyẹn. Hasad òun ni wọ́n ń pè nínú Islam, òun náà ni wọ́n ń pè nínú èdè Lárúbáwá. Ìwà burúkú ni tó ṣe wípé ẹni tó bá ń bẹ nígbèsí ayé ẹ̀, okùnfà náà nìyẹn o, okùnfà iná nìyẹn. Téèyàn bá sì kíyèsí ara, ẹni tó là ń bẹ kéré, torí pé ní tí máa ń bi ó ń bẹ lára wa. Nǹkan àkọ́kọ́ tí máa ń bi òun náà ni bugdul mahsud, ká kórìíra ẹni tọ́lọ́ ń ṣe oore fún, bóyá ẹni tá a gbá tiẹ̀ lórí wa ń bẹ lọ́dọ̀ rẹ̀,
ẹni tẹ́yìn ò bá gba tiẹ̀ yìí fẹ́ kí nǹkan dáadáa ṣẹlẹ̀ sí torí pé ó fẹ́ máa rí kínú rẹ̀ máa dùn ni ó wá rí pé n tó ń bẹ lára rẹ̀ n tó tún fi ń níyì ju ẹ lọ ni wàá fẹ́ máa kórìí rẹ̀ ọlọ́run sọ máa ń sọ́tún Nisa Quran chapter 4 pé am yahsuduna an-nasa ala ma atahumullahu min fadli wọ́n ń ṣe kéta àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn látàrí orí tọ́lọ́ bá ṣe fún wọn ìmọ̀ kórìíra èèyàn òun ni máa ń bí kéta tọ́lọ́ bá ṣe dẹ̀ra fẹ́ nìyẹn al-kibru wal-ujub ní tó tún máa ń fa òun náà ni ìjọra ẹni lójú àti gbéraga torí pé ẹni tó bá pè ní onígbéraga yakrahu taqaddum al-mahsud alayhi yóò kórìíra kí ẹni tí ò gba tiẹ̀ yẹn ẹni tóun ò gba tiẹ̀ yẹn kò ní fẹ́ kẹ́ni yẹn ga jù òun lọ torí pé onígbéraga lòun onígbéraga máa ń fẹ́ wà lókè kẹ̀kẹ́ nìkan kan wà lókè òun so ẹ sì máa wò ibi tí competition bá ti wà ayé competition la sì wà lẹ́nìí competition ní gbogbo ibikíbi pé èmi mo fẹ́ lówó jù èmi mo fẹ́ nímọ̀ jù èmi mo fẹ́ kọ́rọ̀ mi mọ̀ wọlé jù èmi mo fẹ́ níyì jù kíbùrù ìgbéraga àìsàn inú ẹ̀mí sì ni ló bí nínú suratu An'am Kùránì orí 6 ní àyà 53 ọlọ́ni wa kadhalika fatanna ba'dahum bi ba'din liyaqulu ahaula'i manna Allahu alayhim min baynina ọlọ́run fìtínà la fi ń ṣe fúnra yín o afáwọn kan jura wọn lọ afáwọn kan lójú àwọn afáwọn kan lọ́mọ jura wọn lọ afáwọn kan níyì jura wọn lọ a fi ń ṣe fìtínà ni o liyaqulu àwọn tí ó bá wà mọ́ lọ́wọ́ àwọn ọmọ sọ pé ahaula'i manna Allahu alayhim min baynina ṣé àwọn ilé wa lọ́n dá lọ́lájà wa lọ ṣé irú ilé ló yẹ kó lówó irú ilé ló yẹ kó nímọ̀ ẹ̀rí alaysa Allahu bi alam bi shakirin ṣọ́lọ́n ò mọ ẹni tó yẹ pé tó bá fún yóò mú oore ni torí ìdílé ẹni tọ́lọ́ ń fẹ́ fún ló fún ẹ̀rí alikibur ìgbéraga lẹ́yìn náà hubbu ri'asa wal jah ìnífẹ̀ẹ́ kí a jẹ́ olórí ẹni tó bá ti nífẹ̀ẹ́ kóhun wà lókè kóhun wà lórí yóò máa ṣe gbéraga ní tó kó bá Abu Jali nìyẹn ó ní ìdílé tánàbí ti wá Banu Abdulmanaf inú ìdílé tánàbí ti wá nìyẹn ó ní àwọn jọ máa ń compete ni ó ní mo tó wá lè ṣe bá àwọn náà ṣe tó máa fúnyàn lóúnjẹ á fúnyàn lóúnjẹ tó máa fúnyàn ní nǹkan máa fúnyàn ní mu tó máa fúnyàn nílé àwọ̀ fúnyàn nílé gbọ́n tó bá ti ń claim pé àwọn ní àwa náà máa ṣe ó ní ìṣòwò wá sọ pé òun di ànábì Ọlọ́run níbo làwa ti fẹ́ rà ànábì Ọlọ́run nínú ìdílé wa wallahi la nu'minu bihi abadan mo fọlọ́n bọ́ra ànígbàgbọ́ láíláí Abu Jali ló sọ bẹ́ẹ̀ torí pé kí ni ó ń ṣe kéta orí tọ́lọ́ ń ṣe kí ni tó fún asuktu ala qada'illah nínú tuntun máa ń fà oníkà máa bínú sí kádàrá Ọlọ́run ẹjọ́ tọ́lọ́run bá dá ibi tọ́lọ́run gbé sí ká ní kò tẹ́ wa lọ́rùn Ọlọ́run ló sì ní bó ṣe ní ọlá rẹ̀ ló ń fún yàn bó ṣe wù yaqtassu bi rahmatihi ma yasha hada fadlullah yuti man yasha ọlá Ọlọ́run tí máa ń fún ẹni tí ó bá wù ni lẹ́yìn náà khubthu nafsi wa bukhluha òun náà ni kẹ́mi èèyàn dọ̀tí ní tí máa ń fà nìyẹn kéèyàn jẹ́ ahun inú ẹ̀mí òun jẹ́ kéèyàn máa nífẹ̀ẹ́ kí eré máa ṣẹlẹ̀ sí ọmọlàkejì ẹ̀ yóò mọ̀ dàbí pé kó yẹ gbogbo oore kó máa wá lọ́dọ̀ òun kó rí bọ́ lọ́wọ́ ọmọlàkejì kó bọ́ sọ́dọ̀ tiẹ̀ kí tọ̀dọ̀ tiẹ̀ mọ́ sì kó lọ́dọ̀ ti tiẹ̀ láéláé ní tí máa ń fà nìyẹn torí délé kọ́lọ́n kó ṣàánú wa. Worship Allah, my Lord. I will serve Allah, my Lord. Oh, are you looking for a great school? Yes, a place that visualizes combines academic excellence. If that is what you're looking for, then Alpha Group of Schools is the place. Our classes are second to none. Our laboratories are standard. We are known for our uniqueness. Our teachers are most qualified. We have a modern library for a reading pleasure. Visit our hostel with home away from home. Check out our sport facilities. Secondly, we're at the talk of the town. Our transport system gives us an edge. From junior secondary school to senior secondary school. From nursery to primary school. We are known for our yearly academic success in external exams. We are accredited. Join us in a school where leaders are groomed. And you'll just be happy like me. For further inquiry, contact our group of schools at 6/43 Muili Oshode Street, off Double Power Line, Ejigbo, Lagos. Our phone number is 0806 887 8416 or 0802 071 3063. You can also visit our website at www.alfaruqschools.com. Paradise and Allah's player. Paradise and Allah's player. Adrarul hasad àwọn kan tó máa ń fa kéta òun láti sọ fún wa yẹn lẹ́yìn náà ni àwọn àjẹbọ kéta ẹni tó bá ti ń ṣe kéta kí ni àwọn intiari tí ó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan tí ó ṣẹlẹ̀ sí ìlú tó bá ti ń ṣe kéta aburú rẹ̀ ó kọ́kọ́ bẹ́ẹ̀ lórí oníkéta gangan fúnra rẹ̀ àkọ́kọ́ ni pé gọ́mú ńlá ya nǹkan tẹ̀ ìbànújẹ́ tí ò ní lópin
tó gbogbo àti wá ti ń rí dẹ̀ra lára ẹni tó ń ṣe kẹta rẹ̀ yẹn tó ń ṣe kẹta tí ò nífẹ̀ẹ́ yẹn nínú rẹ̀ ó mọ̀ bàjẹ́ ìbànújẹ́ yóò sì ní lópin. musibatun la yujaru alayha, musiba ni fún, àdánwò ni fún, torí pé yín tí ò fẹ́ ló ṣẹlẹ̀ yẹn àmọ́ kò ní gbalada kan lọ́dọ̀ Ọlọ́run lé lórí, torí pé tàdánwò bá ṣẹlẹ̀ síyàn téèyàn bá ṣe sùúrù èèyàn gbalada, bọ̀ eléyìí ṣàdánwò bọ̀ lórí gẹ́gẹ́ bí àdánwò. So ẹ̀rí pé oníkètò onífẹ̀ẹ́ ara rẹ̀, lẹ́yìn náà ni pé sukhtu rabbi, Ọlọ́run tún wá bínú sọ́yìn tó bá ń ṣe kéta torí pé ó ń kórìíra ìdẹ̀ra Ọlọ́run bá ní. lẹ́yìn náà adamu tawfiq yawma la yanfa'u malun wala banun illa man ata Allah bi qalbin salim, kò tún wá ní rójú rí Ọlọ́run lọ́jọ́ tí owó àtọmọ ní ṣàǹfààní àfẹ́ni tó bá dé ọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn tó mọ́, bọ́kàn títí ẹ̀ ò mọ́, torí pé òun ní nǹkan tí ò dáa lẹ́mìí sí ọmọlàkejì, torí ìdílé oníkèéta òun ṣe ra rẹ̀ ó jẹ́ gbàfà fọlọ́run, torí pé ẹni tó bá ń ṣe kééta ọmọlàkejì òun àtọ́lọ́run náà jọ ń jà kó tó di pé ó ń bẹ nìyẹn jà, òun gangan ń bọ́ náà bá jà, torí pé ìdẹ̀ra tó ń bẹ lọ́wọ́ ẹni yẹn Ọlọ́run ló ṣe fún un. So ó wá ń kórìíra ìdẹ̀ra Ọlọ́run lẹ́wọ́ ẹrú Ọlọ́run. lẹ́yìn náà òun bínú sí ìpín Ọlọ́run, àwọn kan ní ahum yaqsimuna rahmata rabbik lawla nuzila hadha al-Qur'an ala rajulin min al-qaryatayn azim. bàtàna bí dé tó wọ́n ń ka ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn aráàlú Mákà, wọn ni ó ṣe jẹ́ òun lọ́lọ́run rán, kílé tí ò ràn lágbájá, kílé tí ò ràn támẹ́dò. Ọlọ́run ní ahum yaqsimuna rahmata rabbik, ṣé àwọn ni wọ́n ń pín ìdẹ̀ra Ọlọ́run ni? Ọlọ́run bá ló ń pín. So oníkèéta ó ń bínú sí ìpín Ọlọ́run ni. lẹ́yìn náà tọ́lọ́run bá fún ní nǹkan bóyá Ọlọ́run nífẹ̀ẹ́ ni ó wá ń kórìíra ẹni ẹ̀, ó fi hàn pé ó ń bínú sí ẹni Ọlọ́run. ẹ bá sì ti ń bínú sí ẹni Ọlọ́run Ọlọ́run bínú sóun náà. ní ti ń bẹ lọ́wọ́ rẹ̀ tọrọ kọ́lọ́run fún wọn náà, má ṣe kèéta rẹ̀. lẹ́yìn náà àánà àdúwàllah ibilis, òun ran ọ̀tá Ọlọ́run èṣù lọ́wọ́ nù, torí pé èṣù ló ní kèéta, inú irinṣẹ́ èṣù ní kèéta, ìwọ náà wá ń ran èṣù lọ́wọ́, irú ẹni bẹ́ẹ̀ ó ti lẹ́tọ̀ọ́ sí ìbínú Ọlọ́run. kèéta aburú rẹ̀ pọ̀ fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó ń ṣe kèéta, fún ìlú tí wọ́n bá ti ń ṣe kèéta, torí pé ó máa ń dá wàhálà lẹ̀, ó máa ń jẹ́ kí àwọ̀ ṣẹlẹ̀, ó máa ń jẹ́ kí ìjà ṣẹlẹ̀, nípa àwọn ọmọ ìjẹ̀jà tí ò nídìí, nípa wọn bínú ara wọn ni. Ànábì wa Muhammad sallallahu ó ní dabba ilaykum da'ul umam, àwọn àìsàn tó ṣẹlẹ̀ sáwọn ìjọ tó ti ṣíwájú ó tún ti ń wà lára tẹ̀yìn náà. alhassadu wal bagda, ó lóun náà ní kèéta àti inú níbí ni. iya al-haliqa, torí ó máa ń fa nǹkan lọ lára èèyàn ni. onílà àlékún náà tahliku sha'r, mi sọ pé irun ló máa fa o, tahliku din, ẹ̀sìn ni yóò fà, torí pé ó máa ń bá àwùjọ jẹ́. lẹ́rìí láàrin àwọn afáwọn ṣe kèéta ara wọn, mọ́ṣáláṣí àmọ́ ṣe kèéta, ilé ẹ̀kọ́ sí ilé ẹ̀kọ́ àmọ́ ṣe kèéta, lágbájá mọ̀ ọ̀rọ̀ sọ ó bá sọ̀rọ̀ wọn gba títí ẹ̀ àmọ́ ṣe kèéta, ẹ̀mí ọmọ gbé wá sí kalẹ̀ nítorí afẹ́fi sọ̀rọ̀ síra wa. bẹ́ẹ̀ náà nínú ilé àmọ́ ṣe kèéta ara wa, nínú ẹbí àmọ́ ṣe kèéta ara wa, yóò mọ̀ dá wà lálẹ́, kò ní jẹ́ àgbà tiwa. òdodo wà lọ́tọ̀ọ̀dọ̀ ẹni tá à ń ṣe kèéta, ànígbà òdodo lọ́wọ́ rẹ̀, torí pé kíni à ń bínú ẹ̀, ìyẹn ó máa ń dá wà lálẹ́. ìyẹn ló ṣe láàrin Ànábì Yusuf àtàwọn ẹ̀gbẹ́ kèéta ni. wọ́n ní la Yusufu ahabbu ila abina minna wa nahnu usba, Yusuf ni bàbá wa nífẹ̀ẹ́ sí jù, àwa sì rè, àwa tá a sangun yìí, ṣé àdá tó báyìí, ṣé àlágbára tó báyìí, kí ni bàbá wa ń wá lára rẹ̀ tó fi jẹ́ pé òun tí ẹni tó Yusuf ó ṣàǹgbà ti Yusuf ni. uqtulu Yusuf aw itrahuhu ardan yakhlu lakum wajhu abikum wa takunu min ba'dihi qawman salihin. ẹ pa Yusuf, àbí bẹ́ẹ̀ kọ́ ká tiẹ̀ lọ jù síbi kan kí bàbá wa mọ́ tiẹ̀ rí náà rí mọ́ láéláé, nígbà tí ó bá rí Yusuf yóò rí wa ẹ̀rí. wọn bá bàbá wọn sọ̀rọ̀, wọn bá bàbá wọn jà, Yusuf ló dáràn, Yusuf tí ó ṣe nǹkan kan. tó yẹ oníkèéta ìdẹ̀rọ Ọlọ́run ní ń kórìíra, tó yẹ bá ń kórìíra ìdẹ̀rọ Ọlọ́run, Ọlọ́run gẹ́gẹ́ lẹ́ni yẹn ń kórìíra. ní tó mọ̀ fàánù táwọn fi lọ ju Ànábì Yusuf, Ọlọ́run ló mọ̀ yọ tọ́lọ̀ fi jù sínú kòtò. bọ́lọ̀ ń ṣe gbé jẹ́rí lọ́lọ́run ó gbẹ̀yìn tá à ń ṣe kéta ẹ̀ náà jẹ́rí, torí ẹ̀rẹ̀ èèyàn kì í ṣe kéta ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́. isha'atul jarima yóò jẹ́ kí ọ̀ràn máa pọ̀ lórí ilẹ̀, àwọn ọmọ dáràn ẹ̀kan táwọn ọmọ pààyàn nídìí láì nídìí, wọ́n mọ̀ hùwà kíwà. Nábì sọ pé alhassad ma'siyatun azima, kéta ìyapa àṣẹ Ọlọ́run tó tóbi ni. wa awwalu dhanbin usiya Allahu bihi fi sama wa usiya Allahu bihi fil ard, òun làwọn kọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n fi yapa àṣẹ Ọlọ́run ní sánmà àti ilẹ̀. èṣù ṣe kéta, Ànábì Ádámù nígbà tó Ọlọ́run ní kó tẹríba fún, kéta ló ṣe pé ìwà tẹríba fẹ́lẹ̀, ana khairu minhu, mo lóore jùlọ. wọ́n dá láti inú ẹrọ̀fọ̀, wọ́n dé mi láti inú iná, èṣù ló ṣe bẹ́ẹ̀, ló sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà lórí ilẹ̀ náà àwọn Ànábì Ádámù tí wọ́n para wọn, Ọlọ́run gba ìjọsìn ìkan, kò gbá ti kan nítorí pé ìwà ọwọ́ rẹ̀ ò da. ó ní tó bá rí bẹ́ẹ̀ làákùtù lánàá kà máa pọ̀. ìyẹn ní nàlá yàtọ̀kọ́ bá mi nà mọ̀tẹ́kì, Ọlọ́run máa ń gba iṣẹ́ lọ́wọ́ ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ni,
wọ́n ní kó yẹra rẹ̀ kó túnra rẹ̀ ṣe ó mọ̀ padà pa ìkejì rẹ̀ kéta ní máa ń dálẹ̀ tó bá ń ṣe kéta sí rẹ̀ mùsùlùmí ọ̀nà wo lọ́nà àbáyọ mọ́ tọrọ àmójúkò ẹ̀ mọ́ tọrọ ààbò látọ̀dọ̀ Ọlọ́run kó lọ́wọ́ kẹta wa min sharri hasidin idha hasada lèyàn fi máa ń ké kúlẹ̀ àwọn ọ̀dọ́ falak agàgà ẹni tọ́lọ́n bá ti ń gbé sípò owó ló ní ni ìmọ̀ ló ní ni ọ̀rọ̀ ló máa sọ ni ọwọ́ rẹ̀ tẹ̀ kankan nínú orílẹ̀ ayé ni àbí nínú orí ẹ̀sìn èyàn máa ṣe àdúrà ó ṣe pàtàkì lẹ́yìn kí wọ́n bẹ̀rù Ọlọ́run tó gbẹ́ni tó bá ń bẹ̀rù Ọlọ́run ló máa tó mọ̀ni takọ̀lá tawallallahu hifdha ẹni bá bẹ̀rù Ọlọ́run fúnra ẹni ó máa dáàbò bò mọ̀ni àádáálí wàlíyà faqad adantu bil harb ẹni tó bá gbógun ti ọ̀rẹ́ Ọlọ́run ní gbógun tó ń tàn lẹ́yìn àsọ́bùrù kí wọ́n máa ṣe sùúrù má wò pé lágbájá ń ṣe kìtà ní kí wọ́n náà wá máa lépa rẹ̀ ṣe sùúrù ṣe farada Ọlọ́run bó tó ẹ̀ àtawakkal ala Allah gbára lé Ọlọ́run àtawakkul ala Allah ọlọ́pàá ni wa man yatawakkal ala Allahi huwa hasbuh ẹni tó bá gbára lé Ọlọ́run bó tó torí pé ọ̀tá téèyàn bá mọ̀ so lèèyàn máa ń sọ pé èèyàn máa ń sáré káàkiri àmọ́ iye ọ̀tá téèyàn ò mọ̀ àfi kéèyàn fọ̀rọ̀ ọmọ ta ni Ọlọ́run kó wá gbọ́kàn rẹ̀ kan ẹlòmíì kò rẹ́ni tí ń lé yóò máa sá káàkiri yóò ní ẹ̀rù ń bà mí ni gbogbo aláàmú ló dánú délẹ̀ àmì tí ń rùn nígbà tó mi ti wá ń tó báyìí tí mo ti wá ń rí ṣe báyìí wọ́n mọ̀ lépa mi ó wá ń dààmú ara rẹ̀ wá ń rìn káàkiri ó wá ń tójú bọlé káàkiri èèyàn gbà fàfọ́ Ọlọ́run ni torí ìdílé èèyàn máa ṣe àdúrà yóò sì wà pẹ̀lú Ọlọ́run lẹ́yìn náà ni èèyàn máa fọwọ́ bo àwọn ìdẹ̀rọ̀ Ọlọ́run díẹ̀díẹ̀ èèyàn ní jẹ́ pé bó bá ṣe ń jáde èèyàn máa fi hàn ó wà máa gun mọ́tò ńlá alákàkiri èèyàn máa pa àwọn díẹ̀díẹ̀ mọ́ ìgbà mi tí wọ́n bá ra nǹkan wálé fáwọn ọmọ tí ò ní fara àdúgbò ń bẹ̀ òun jẹ́ kí àwọn ọmọ máa ṣe káàkiri torí pé kàràgì lọ ní wàsíkò tá a wà tó yẹ pé ara ní gbogbo ara ayé wọn ó sì máa ṣètọrẹ àánú a máa ṣe sàdákà eléyìí ní àwọn kẹta fi máa ń ti ibi dànù lélẹ̀ torí pé ẹni tó bá ń ṣe rere Ọlọ́run bá àlékè ọlá ó máa ń ṣe rere fún tán ó sì máa ń dá òbò kó níbi àbúrò àwọn èèyàn abẹ́ Ọlọ́run bá àlékè ọlá kọ́lọ́mọ́ ṣe wá lóní kéèta gbogbo àwọn tí wọ́n ń ṣe kéèta Ọlọ́run bá àlékè ọlá wọ́n ṣàfọ́ ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wọn mọ́ wala hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim. I worship Allah, my Lord. I will serve Allah, my Lord. Are you looking for a great school? Yes, a place that Chevrolet combines academic excellence. If that is what you're looking for, then Alpha Group of Schools is the place. Our classes are second to none. Our laboratories are standard. We are known for our uniqueness. Our teachers are most qualified. We have a modern library for your reading pleasure. Visit our hostel with home away from home. Check out our sport facilities. Secondly, we're at the talk of the town. Our transport system gives us an edge. From junior secondary school to senior secondary school. From nursery to primary school. We are known for our yearly academic success in external exams. We are accredited. Join us in a school where leaders are groomed. And you'll just be happy like me. For further inquiry, contact our group of schools at 6/43 Muili Oshode Street, off Double Power Line, Ejigbo, Lagos. Our phone number is 0806 887 8416 or 0802 071 3063. You can also visit our website on www.alfaruschools.com. Paradise and others play yo. Paradise and others play yo. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah wassalatu wassalam ala Rasulillah. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Our topic of discussion today has been shunning envy. Envy is one of those bad characters that we have to shun, because what we have been telling us are those things that we have to do so as to live peacefully with one another in this life, so that we can ensure peaceful coexistence in this life, so that we can be qualified to abode of peace in the day of judgment. So there are things that we have to do away with, and there are things that we have to embrace. One of those things that we have to do away with is envy, because envy is a bad character, and many people have found themselves in it. What does it mean to be envious? It's for you to wish that what Allah subhanahu wa ta'ala has blessed somebody with, that favor, that blessing of Allah should move away from that person. That person should lose that blessing. You don't want that blessing to continue to be with the person because you don't like that person. That is envy. Rather for you to say, oh Allah that bless this person, please bless me. Favor me as you have favored this person. Because that blessing
So the blessing, favors of Almighty Allah, so is Allah subhanahu wa ta'ala that blesses that person can also bless you. So you request and you ask Allah for his favor. So to the extent that some people even wish that blessing should move away from him and should not come to him. So he doesn't want it, and he doesn't want it for the person. So one of those things that leads to it is for you to hate the person that Allah subhanahu wa ta'ala has favored. So when you hate, when there is hatred, then there will be envy. Apart from that, haughtiness. When you are self-centered and you want all good things to be yours, and you want to be the one that will be prominent, so among equals, among others. So you don't want others to have favor, so you be envious of them. Apart from that, one of the causes is hubbu ri'asa, so quest for the position of leadership. So somebody that envies others, so because you want to be a leader, you want to be in the position of authority, and Allah subhanahu wa ta'ala has favored somebody else, so with that quality, so you want to envy that person. So that's one of the reasons, of the causes of envy. So we have to shun it. You should know that Allah subhanahu wa ta'ala favors whomever he wills with whatever he wishes. So you ask Allah for that quality, for that blessing, for that favor. You ask Allah to favor you. So in the same way. So the implications of envy. If there is envy, then there are repercussions for envying one another. So the first one is related to the person that is envious of others. So it's the first person that will suffer from envy, because that person will never cease to have trouble, depression. He will be depressed all the time, and that depression will never cease. So long as favors of Almighty Allah abide with that person whom is envious of, so that person will continue to suffer from depression. Then another thing is that the trial, so in which that person has found himself, so he will never be rewarded on it, because it's a musibah for you to see that somebody is blessed, favored, so better than you, so and you are envious of that person. So it's a musibah, but you're not going to be rewarded on it. Then if we have envy on the land, so there's going to be a lot of conflicts, so killing, shedding of blood, killing one another's, it will happen. So that's what happened. So in the time of Prophet Adam, so the two children, so one killed the other because of envy. So Abu Jahl did not accept Prophet Muhammad, his prophethood, because he was envious of him. And Shaitan did not bow down for Adam because he was envious of him. So we should know that envy is a bad thing that every one of us should shun. May Allah subhanahu wa ta'ala give us the ability to do away with envy and ability to ask Allah from his favor. Verily Allah subhanahu wa ta'ala has favor, and he favors whomever he wishes. May Allah subhanahu wa ta'ala favor us above others in this life and the day of judgment. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I worship Allah, my Lord. I will serve Allah, my Lord. Are you looking for a great school? Yes, a place that Life combines academic excellence. If that is what you're looking for, then Alpha Group of Schools is the place. Our classes are second to none. Our laboratories are standard. We are known for our uniqueness. Our teachers are most qualified. We have a modern library for your reading pleasure. Visit our hostel with home away from home. Check out our sport facilities. Secondly, we're at the talk of the town. Our transport system gives us an edge. From junior secondary school to senior secondary school. From nursery to primary school. We are known for our yearly academic success in external exams. We are accredited. Join us in a school where leaders are groomed. And you'll just be happy like me. For further inquiry, contact our group of schools at 6/43 Muili Oshode Street, off Double Power Line, Ejigbo, Lagos. Our phone number is 0806 887 8416 or 0802 071 3063. You can also visit our website on www.alfaruqschools.com. Paradise and Allah's play, yo. Paradise and Allah's play, yo. والله يدعو إلى دار السلام ويهدي من يشاء إلى صراط مستقيم
للذين أحسنوا الحسنى وزيادة ولا يرهق وجوههم قتر ولا ذلة أولئك أصحاب الجنة هم فيها خالدون.